Ṣàgbẹ̀sọ̀nà. Abúlé Ṣàgbẹ̀sọ̀nà jẹ́ abúlé ńlá kan tó kún fún oyin wàrà àtoríṣiríṣi nǹkan mèremère. Ngbòyá oníléèwé Aṣàgbẹ̀sọ̀nà wá yẹ onígbòdì rẹ̀ lódì. Oníṣòbìà náà sọ wípé kí elépo fìṣẹ́ kẹ́rù rẹ̀ padà sẹ́yìn òdì. Bó rọ́mọdé nínú ìlú Aṣàgbẹ̀sọ̀nà, ìmójútó àgbẹ̀ òwò ní ṣíṣe ló jẹ wọ́n lógún tẹ́lẹ̀ rí. Ṣàdédé lèwà àpáǹlé, ìwà àtẹ̀jẹ̀sílẹ̀, tẹ́ńbẹ́lẹ́kú, ìfipáwá owó wá dohun àpọ̀jù nílùú. Bó rọ́mọdé apóhùn olúwo, bó rágbàgbà alóhùn àgbàgbà mìíní gọ̀gọ̀. Àyè wá pápá wá gba ogun ààrẹ ìlú Aṣàgbẹ̀sọ̀nà tán. Wọ́n á ránṣẹ́ pé ẹ̀fọ́ òdù ní wàhálà àti ìfìtínà bá bẹ́lẹ̀ nínú ìlú Aṣàgbẹ̀sọ̀nà. Lójijì wọ́n á ṣàfẹ́kù ọmọdé, wọ́n lè pé wọ́n gorí èèyàn. Àìmọ̀ kan wá gbalẹ̀ gbáà nínú ìlú yìí. Eléyìí àgbà ògùn wá, tọ̀wọ́n àgbà ògùn wá ní gúúsù, àríwá gan ò gbẹ̀yìn. Àìmọ̀kànmọ̀kàn yìí ni wọ́n sì fi ń lò ní ọdún kan léyìí tí wọ́n pa àwọn ó ṣe ìbọ̀rìṣà ìlú Aṣàgbẹ̀sọ̀nà. Adédùnmọ̀lá, Ekújowó lọ, àtàjàdí bá bẹ̀rẹ̀ ìrìn àjò. Wọ́n ń tìlú kan bọ́ sílùú kan ni wọ́n fi lọ lè dé ìlú Mọ̀tàkété. Mọ̀tàkété yìí ni wọ́n ti ṣalábàápàdé Olúwa. Olúwa kí wọ́n, ó ṣe wọ́n pẹ̀lẹ́, ló bá bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní ìmọ̀. Báwo là á ṣe ń gbáyé, báwo là á ṣe ń gbáyé rọrùn, báwo là túbọ̀ tẹ́yìn ẹ̀ ṣe ń dára. Wọ́n pẹ́ kẹ́rẹ́kẹ́sẹ̀ nínú ìlú Mọ̀tàkété yìí, ṣùgbọ́n lẹ́yìn 20 ọdún Olúwa bá pé ó ti tó. Ìmọ̀ yìí tẹ́ ẹ ti mọ̀ yìí náà ó ti tó yín fi lọ ayé. Kárọ̀dù àsùn kí lára alẹ́ ò mu. Ṣùgbọ́n ṣá o, bẹ́ẹ̀ bá ń darí padà sí ìlú yín, ìkóríta Mọ̀tàkété ìlú wa, apá àlàáfíà yín ọ̀nà kan bẹ́ẹ̀ ẹ yà sí kẹ́ ẹ béèrè bàbá ọgbọ́n inú, kẹ́ ẹ gba àmọ̀ràn lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ tó mọ̀ lọ. Ṣùgbọ́n Àjàdí béèrè lọ́wọ́ Olúwa lọ́jọ́ yìí pé bàbá, ẹni tẹ́ ẹ fẹ́ kí a lọ lè báyìí, báwo ni tí ẹ ṣe jẹ́? Olúwa sì dá a lóhùn pé bàbá ọgbọ́n inú àgbàlagbà ní tá a sì fún ní ọgbọ́n àtìmọ̀ àti òye, ṣùgbọ́n kò kọ́ ẹ̀kọ́ kan nínú ayé, kò wá ìmọ̀ kankan ní orílẹ̀. A kàn bùn ní ẹ̀bùn ní òye tó pọ̀. Ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta bá gbéra. Kábíyèsí rẹ̀ ọba dáníwáyé, mo lọ bá dáníwò. Kábíyèsí rẹ̀ ọba dáníwáyé, kábíyèsí rẹ̀ ọba dáníwáyé, ọba dáníwò. Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba dáníwáyé, mo lọ bá dáníwò. Kábíyèsí rẹ̀ ọba
ọba dániwáyé. Mo lọ́ba àdániwò kábíyèsí rẹ̀ ọba dániwáyé. Kábíyèsí rẹ̀ ọba dániwáyé. Ọba àdániwò kábíyèsí rẹ̀. Àjàdí o Adénúmọ̀lá ikú jọ̀wọ́ lọ Adénúmọ̀lá o ẹ̀yin ti jẹ́ tẹ́ ẹ sì mọ̀ wípé àkókò lògùn pàtàkì tí yanjú ṣòro ẹ̀dá láyé. Adénúmọ̀lá èmi náà mọ̀ wípé ọwọ́ ọ̀gbọ̀nà pẹ̀lú sàkéèkì mo ní sáré ṣàlàjọ díẹ̀ ní ká tètè mọ́ ọ lọ. bẹ́ẹ̀ ni a ti ṣetán ẹja máa lọ. ní tó bá ti yá kẹ̀kẹ́ pẹ́ mọ́. Àjàdí a máa dúpẹ́ ó máa rí pé ọ̀nà wa ti wá dárò kú báyìí. bẹ́ẹ̀ ni ikú jowó lọ ọ̀nà wa ti wá ń dárò sá. sẹ́yìn ọ̀wà mọ̀ pé ọ̀nà kankan dárò kúrò ọ̀sán kájá olúfẹ́ òun mọ̀ lọ. bẹ́ẹ̀ ni ajá olúfẹ́ òun mọ̀ pé ewu náà kankan ìpàwòdì àwòdì ó kú ewu ọpẹ́ ìlú tẹ́lẹ̀dùà ọpẹ́ ni ṣé gbogbo ọdún òun lódò ní. ló dàbí àná yìí. ká máa dúpẹ́. ẹ wo ẹjẹ àmọ́ tá kankan ká máa lè tètè nílùú wa. ni mo gbọ́n ọmọ alágbẹ̀dẹ ò ṣe bínú sí. káàbọ̀. ẹni bínú sọmọ alágbẹ̀dẹ ní rọ́kọ́rọ́kọ́ ó ní òun rọ́kọ́rọ́kọ́ kò ní jẹun. ni mo gbọ́n ọmọ aládàá méjì ni mo gbọ́n abẹ mú ṣékélé. Adénúmọ̀lá Àjàdí kí ló wà ló tó bá wọn. kò sí kankan ọ̀rọ̀ olúwo àmúrántí sọ ẹ̀ tí wàá rí i pé a ti fárí ikú ayé ṣọ́ọ̀ṣì ìkànnà kagbọ àti òru tó kù tá a yàn wọn ni mo rántí bẹ́ẹ̀ bá rántí tẹ́ ẹ̀ bàbá mi olúwa pé bàbá dé kòríta káyà sọ́dọ̀ bàbá ọgbọ́n ọ̀nà bẹ́ẹ̀ni láti lọ lè gbà mọ́ bẹ́ẹ̀ni ohun tí mo rántí ní ìsìn. Adénúmọ̀lá ṣe ìwọ náà fọnra ẹ mọ̀ wípé bí a bá sọ pé à ń lọ gbárùfẹ́ ẹni bẹ́yẹn bíi pé à ń lọ gbé ẹwà wa fi lọ gúnlẹ̀ nígbà gidi ni èmi ò lọ o kí là ń lọ bá rò yẹn sí ikú jọ̀wọ́ lọ ìwọ náà sọ fún mi ṣé ẹni tí ò rìn nílànà àti wá ìmọ̀ kankan tí ò ní ìmọ̀ kankan sọ fún mi irú ìmọ̀ràn wo tó lè fún tiwa báyìí. Àjàdí. ikú jọ̀wọ́ lọ. Àjàdí. ikú jọ̀wọ́ lọ. orí ọ̀rọ̀ tí Adénúmọ̀lá ń sọ fún ẹ látẹ̀kan yìí wọ́n fọ̀rọ̀ yín mọ́ sán ni o ọ̀sán ni wọ́n fọ̀rọ̀ yín mọ́ nítorí pé kò sáàmùnà kan tó mọ̀ báyìí lè fún wa. ṣé ìwọ ò mọ̀ wípé kí olówó àtún sọ wípé ká tẹ̀lé ìlànà yìí ká lọ lè bá bàbá ọgbọ́n ọ̀nà ọlọ́run tó lùwà ó ti rí ni àti pé ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í já pàgbà wéré ẹ já lọ ká lọ lè gbọ́ ohun tí bàbá ọgbọ́n ọ̀nà ó sọ. Adénúmọ̀lá tí wọ́n bá lówó lọ wọ́n máa lọ ń tiẹ̀. ẹ wo èmi ò tiẹ̀ ráyè gbogbo wọ́n náà lọ wọ́n máa lọ ẹ̀gbọ́n wọn lọ ń tiẹ̀. Elédùmarè
ọba ṣẹ̀dá. ọba rínúróde ọba tó ní mímọ́ tó ní mímọ́ mo ṣe dànsákì rẹ o. lè jẹ́ kí ọmọ ara rẹ̀ ṣàgbélé ọkọ òní wọn lọ lè ṣèpo lè jẹ́ kí ara rẹ̀ ṣàgbélé ọkọ ọ̀nà wọn lọ lè ṣèkẹ̀tẹ̀ kì í jẹ́ kí ara rẹ̀ ṣàgbélé ọkọ ọ̀tún làwọn lọ lè kẹ́yìn wá sílé ẹ má jẹ́ kí ara rẹ̀ ṣàgbélé ọkọ ọjọ́ mẹ́rin wọn lọ lè kó wọn wá sílé kì í jẹ́ kí ọmọ ara rẹ̀ ṣàgbélé ọkọ bọ́bá díjọ́ mẹ́rin wọn lọ lè ṣèkẹ̀tẹ̀ ẹ má jẹ́ kí ara rẹ̀ ṣàgbélé ọkọ gbélé pọ́pọ́ àjèjé gbélé pọ́pọ́ àjèjé ṣé bí ọmọ ni rẹwà lọ́dọ̀ ẹ̀yìn. Ogun tó bá wà ló ti yé mi. Òní àmọ̀ràn mẹ́ta ni mo fẹ́ fún ọ. Tó o bá lè tẹ̀lé rẹ̀, òní kábàámọ̀ títí ìwọ yóò fi tẹrí báṣọ. Kábíyèsí lẹ́dùn wa. Àmọ̀ràn àkọ́kọ́. Òun wípé tó o bá ti ń lọ ìrìn àjò ló ṣe wù kí ìrìn àjò yẹn jẹ́ lógún tó bí ilẹ̀ bá ti ṣú wọ́n ọmọ mi mo fi lédùn abẹ́ ọ wábì kan kó o sùn sí tí ilẹ̀ bá ti mọ́ tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ. Àmọ̀ràn ìkejì. Sórí tó o bá ti ń gbáriwo tó ń gbáriwo mo fi lédùmọ̀ rẹ̀ bẹ̀ ọ́ wọ́n sáré kọ́kọ́ débẹ̀ o wọ́n yára débẹ̀ o. Àmọ̀ràn ìkẹta òun wípé bí inú bá ti ń bí ọ bí ó ṣe wù kí inú náà bí ọ tó ọmọ mi lákòókò gbówó lọ òkè má yára gbówó lọ sókè o ṣé o gbọ́ mi. Bàbá tí n bá gbọ́ yín dáadáa ẹni gbogbo ìrìn àjò yòówù kí lè máa rìn láyé bílẹ̀ bá ti ṣú kí n dárí àjò rẹ̀ dúró ẹ̀kejì tí n bá ti wá gbọ́ ariwo níbi kí n má ṣàkóso bí ariwo rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tínú bá ń bí mi kí n gbọ́wọ́ sókè kí n bá yàn wíyà ẹ ṣe ọmọ kan orúkọ tó ṣe àgbáyé ọ̀dàlẹ̀ o àṣẹ ẹ dàgbà ìdógbò àṣẹ ẹ gbò bí olúgbogbo tó ń bọ̀ ẹ gbò bí olúgbogbo tó ń bọ̀ ẹ gbò bí àgbà kan tó dàgbà títí tó fọmọ oṣù ń bí ọmọ ogbó títí ó jẹjẹjẹ ó dọ̀kẹ́mọ ẹ ṣe wọn bá. àṣẹ yóò dáa fún ọ náà kò ní bàjẹ́ fún ọ. màmá tẹ̀sán ó ṣe. Ọgbọ́n ọ̀nù là fi ń pẹ́ mọ́ láyé aya gidigba báyìí là fi ń péjọ
pẹ̀lẹ́kùtù la fi ń roko òdì ọ̀pẹ. Èyí tí ẹ̀wà jẹ́ náà tí a fi ń tanra wa. Bí àrùn tí wọ́n ń tàn tóun náà tún ń tanra rẹ̀. Àrùn ní bí ènìyàn ó bá kú dandan ni kú ṣàárẹ̀. Ògùnlọ́gbọ̀n ènìyàn ló ti rí ọ̀rọ̀ alákejì tí wọn ò ṣàárẹ̀ rí. Àjàdí ikú jowó lọ mo mọ̀ wí títí o èyí lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀gbà kálẹ̀ ẹ̀gbà mọ̀ràn àgbà ní ẹ bá má ti rìn òru tẹ́ rìn tẹ́ fi bọ́ sọ́wọ́ àwọn olè sábàwọn adigunjalè yìí náà ló gbẹ̀mí nínú wọn káwí fún ni ká gbọ́ nímọ̀ ń sa wọn nílé alára ká sọ̀rọ̀ fún ni ká gbà owó mi yí ọmọ ènìyàn mo mọ̀ wí títí tí o mo ní ẹja tẹ̀lé ìmọ̀ràn olúwa ká lọ lè gbàmọ̀ràn lẹ́nu bàbá ọgbọ́n ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ̀gbà abẹ́ẹ̀rí ó dìgbà ó digbére o ìpàdé dojú àlà dànù mẹ́kọ̀ tí n bá délé wọ́n ròyìn báwo ló ṣe jẹ́ báwo ló ṣe ṣẹlẹ̀ fáwọn èèyàn mi. wà lóhun tí ń dún báyìí ìwé ni àbẹ́yàn àbájẹ̀nú. sórí tó o bá ti ń gbáriwo tó ń gbáriwo mo fi lédùmọ̀ rẹ̀ bẹ̀ ọ́ wọ́n sáré kọ́kọ́ débẹ̀ o. ọ̀rọ̀ bàbá ọgbọ́n ní ìṣá. àrífín ilé tòun tẹ̀lé àdàpọ̀wọ́ tòun tìyà ẹni ojú òwò ojú mi ti mara oko sábà níwọ̀ ni. ìjẹ́ bí akẹ́rẹ́ bá kú tá a mú de rólé báwọn kìsì náà kú amẹ́kùjọyè olólàjù tó jẹ́ bàbá wọn tó bá rọrùn alákejì ṣé ìkòkò ló yẹ káàró ní kófí rólé ilé mi ni. ojúlóge ó mọ̀ lórí láyọ̀ nínú ilé bàbá mi
o gbá lè wà nílé bàbá mi irú àyà mi níwò ni. èmi àlè Adédùnmọ́lá. kí ni mo wá wò nú yẹ̀wò kì í sọkùnrin níbẹ̀ nú yẹ̀wò yìí ni. Adédùnmọ́lá. èmi ni oyè ni kì í sòkú alàyè ni mí. ṣé ohun tí mò ń sọ ló bá mi sọ yìí mò ń wíru. Adédùnmọ́lá. ọkùnrin ló ń ké sí. sí ìrìn àjò tó rìn láti 20 ọdún sóun ló jẹ́ o yí padà kó yíwà rẹ̀ padà ní àbí kí á ní. ní kíni ní pé kó mọ wá yàlè àbí kí ni mo rí inú ilé mi. wọ́n tún wá fẹ́ yàlè olórí láyà wọ́n dé inú ilé mi nú abẹ́òrùn ilé mi ilé bàbá lákú bàbá tó bí mi lọ́mọ. Adédùnmọ́lá. mi bá ẹ ṣàwádà o mi ò bá ẹ rẹ́rìn rárá. kí ni wọ́n ń ṣe. ìrìn àjò 20 ọdún tó rìn ó ti rìnrìn àjò rẹ tán ó ti lọ kí n tó wá mọ̀ pé mo fi ra. lóòótọ́. bẹ́ẹ̀ ni tó orí ọmọ tó bá nù yẹ̀wò tó rò pa lè ni mo gbé wá nílé ọmọ rẹ ni o. ọmọ èmi Adédùnmọ́lá. bẹ́ẹ̀ ni kì í ṣe àlè. ọ̀rọ̀ tó o sì ń sọ yìí ó dá ọ lójú. ó dá ọ lójú. ó dá ọ lójú. dáadáa. wá ṣe pé ọmọ mi ni ó mọ̀ kó oríire nu. àti pàápàá Adédùnmọ́lá ṣé ń gbà tó wà á rìn ǹjọ́ gbóhùn ẹyẹ bí. mò ń wò náà gbogbo olùsí adáró páropáro bẹ́ẹ̀. ǹjọ́ orí ewúrẹ́ lásán tí ń rìn lẹ̀. mi ò rí nǹkan kan. Adédùnmọ́lá orí ló yọ èmi àti ọmọ rẹ tó o fi bá wa ní ìyẹn orí ló yọ wá. ìyẹn ni pé ọmọ mi lọmọ tí mò ń wọnú yẹ o. bẹ́ẹ̀ ohun tó ṣẹlẹ̀ nílùú yìí kó lórí ó dorí rẹ̀ mú ni. bẹ́ẹ̀ ni inú ìyẹ̀wò lèmi àtọmọ rẹ ti ń jẹ láti mú a lè bọ́dé. ó le tó bẹ́ẹ̀ ni. ó le jù bẹ́ẹ̀ ni. òtítọ́ lọ́rọ̀ àwọn àgbàlagbà. bá ti ń bí ọ bí ó ṣe wù kí inú náà bí ọ tó ọmọ mi pákókò gbówó lọ òkè má yára gbówó lọ sókè o. àṣé ògbèrè lọ́gbọ́n ọgbọ́n yàbí ọ̀nà bí ọgbọ́n bá pín àtúnmí náà dání. bàbá àgbọn náà ẹ mọ̀ kárí o àgbà òní tán lórílẹ̀ o. Adédùnmọ́lá. ojúlóge. a ní ń jẹ́ bàbá ọgbọ́n. ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀ ojúlóge wọ́n yẹ̀ wọ́n tó bá ti tásìkò àwọn àṣà láti fún un. Adédùnmọ́lá. ojúlóge jáwé yẹn.